الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون؟ صدق الله مولانا العظيم. أكي ألهم أي ألهم أدوك فو ألهم ألهم باوني أفيا قفو ناني أباتيوما نواتيوما إني واتواما لا واتني قوما أطرع لكم كي ألهم أتيك فونسين لا نبوى محمد sallallahu alayhi wa sallam ike olohun olohun ko ma ba nabi ike yi ko ma wa ma lori anabi nikan ko ma ba awon ara ile re ton sahaba re ati gugu ani olohun ti won gbase leyin anabi leyin awon sahaba leyin awon tabi'un ike yi ko ba gugu ana lapapo awon to ti lo ninu awon ni olohun olohun ba ya fi won awon ti won be laye ba se alekun daada fun won wala la hawla wala quwwata illa billahi la ilaha illa azim. Allah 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 rabbuna Allah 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 hasibuna Allah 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 rabbuna Allah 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 hasibuna Allah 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 rabbuna Allah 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 hasibuna Allah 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 rabbuna Allah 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 hasibuna kullu mamadda ilayna yadahu falahu akitharu mimma maddahu يرحم الله الذي يرحمنا والذي يسدي إلينا وده الله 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 ربنا الله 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 حسبنا والذي يرمي إلينا صامه ما أنا لم نجاوز هذا فاته كل الذي يتلبه ويقوم لخير أتمنده الله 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 ربنا الله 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 ربنا فاغفر له وارحمهم واعف عنهم وارض عنهم اجمعين الله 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 ربنا الله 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 حسبنا اي تي افي في دراوا لكو نينو اوسو تي امبمبي تي نسي اوسو رمضان èyí tí ọlọ́run ọba ọba àlékè ọlásọ fún wa wípé inú oṣù yìí lòun sọ alukùránì kalẹ̀ ṣáàrù ramadan alẹ́dí òun sí láfi ilkùránù dánlínàṣì wà báyìí náà tí ìmìnàlì hùdà wà lífọ̀rọ̀ kan ọlọ́run ní àṣọ alukùránì kalẹ̀ inú oṣù yìí hùdà dánlínàṣì kí ó máa jẹ́ ọ̀nà mọ̀ fún àwọn èèyàn
وبينا من الهدى والفرقان اسسن تو ما جاء لاي تو ما جاء ما كله يلودا اليه ني اودا اتون ري او سيري ابورو ري لي دادا لي لي انو سوي تال قران سوكاله مبه اي تي ا في في بارا وا سورو ني با مو سوي او نا ني perspective islam lori gambling to an pe ni tete tita alquran ko sin ti o so npa re quran salaye gbogbo tin je iwa ida gaga bo di salaye wo tin je nkan daada eleyi lo da eleyi ni o da anabi salaye ra fun wa pe be ba re eleyi daada ni bi eri ton aida ni o je ma yato laarin aida ati daada ki awa ta tete tita pelu gogo oniran ona to pin si tete laye jon oni bo ti ri oni mo ti nta ni aye sin oni ona ti won gba ta tete intan pe ni tete ninu de larbawa ona ni fi nkan dogo sibi kan ipe kini mo fe kowo le nkan kan lori laniyan yi pe tin ba kowo le nkan yen lori ma ri nti oju iye yen lo mo fe 100 naira lori nkan kan kin fi gba bi 100,000 abi kin fi gba ntoju be lo ti se ko bi ase kan niyan se abowo kan niyan se mo fe ko le pe tin ba ta boya ma je fa ayulai bin ya tamidu alal murahanati gbogun ti wa nje iran ere to nje game to ba ti duo lori nfi nkan dogo pe a mo fun e ni bayi royi abi nkan bayi a je abi ma ta nkan bayi ti ma kowo le nkan bayi abi to ba fi le kowo le iye bayi ni ma fun e lori e gbogun to ba ti jasika ba fi dogo imo boya owo imo boya so imo nkan kan ni e awon afa ni to npe ni tete o ni yen yo wa ere ta wa ri nbe fe ni tun ta tete ki n se ere ti n wa ni ona eto bi ba se yi pe yo wa ni ona ala haramu alquran de jo ye wa ninu suratul nisai aya 29 tola oni ya ayu alladhina amanu la taqulu amwalakum bainakum bil batil ola ni eyin onigbagbo ododo e ma je owo yin e ma je owo olowo e ma je nkan ni nkan e ma je ete leto mo ti yin e ma je lona ti o da la ta kulu amwalakum bainakum bil batili e ma je dukiya awon eyan e ma je ni je ku je inte leto si ati inte leto si e ma je nje ku je e ma ta tete alqurani o so fun wa ipe olohun ni aya le tin amun la takula mu alakum bainakum bil batili yen ni o ma je ton ka wi pe a le ta tete ninu islamu aya wa so kale fun tete aya ti o koko so kale lori tete ngba ti islamu se bere olohun ni wo nse nla na muhammad sallallahu alaihi wasallam olohun ni won pada bo wa bi elere wipe yasalunaka anil khamri abi elere anil khamri nipa nti won pe ni oti mimu wal maisiri ati tete tita salaye fun wa ba wa soro npa oti ati tete olon ni wa nabi tan ba ti wa ba e so fun awon to ba wa ba e pe kul fihi ma ismun kabirun eshella imbe nibi kamuti ese nla nbe nibi ka ta tete feni to ba mu abeni ti ma nta tete wa mana fi ulil nas yo ma wa je igbadun feni ti ba mu ti lasiko ti ba mu lowo amo ti ba mu ese ni o ma gba amo to n ba mu yo ro po n gbadun eni nta tete ti nje abi o ti eje yo ma ri anfani o kere po nbe amo anfani to n ri nbe yen inira ese ni o ma gba nbe wa ismu ma akbaru min naf'ihima ese ti nbe nibi ki o ma muti ati ese ti nbe nibi ki o ma ta tete akbaru min naf'ihima o po ju anfani ti won ma ri ninu mejeji lo anfani ti won ri
ni bi oti mimu atanfani teyin o ma ri ninu ki o ma tatete ko to ese ti o je lodo olohun latara pe yan mu ti abi yan tatete ele je aya ti o kokko so kale aya yi ko la mo le wi pe e ma mu ti be si nu ko la mo le wi pe e ma tatete iyen je ngba ti ofin se bere si ni bere ta nabi ko awon eyan leko o wa gbe fun won ni onu ele awon na wa wo pa wi pe kini won yi tolorun ni ajina si pe be ba mu e ma ra nfani ti o ma dun mo yin amo ese te ma rin be nko o wa je ka awon sahabe awon ti mu ti ina muslimi ngba yan wa bere si ni jina si oti mimu won si bere si ni jina si tete tita ngboya ni aya mi tun wa de tọlọrun ọba ileke ọlọrun sọ fún anabi wípé tọ imani ó ti gùnkè ọlọrun ní mo pẹyìn onígbàgbọ òdodo yá ayò alẹdìínà àmánu ìnàmà alhàmúrú wàlmà ìṣirò wàlmà ṣọọbù wàlmà ṣìlá rèjìsúnmì ìnàmà lè ṣàìtọ fàjítàní bòhùn làálàkùn tó fìlìhùn انما يريد الشيطان ان يوقع بينكم العداوه والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاه فهل انتم منتهون اي لوادي تو هانا ويبي اوتي ميمو اتي تتتتا ايواني Olorun ni eyin onigbagbo ododo te fa ere mi Olorun gba fun mi eyin onigbagbo ododo ina mal khamru in tan pe ni tete in tan pe ni oti mimu walima esiru ati tete wale ansobu wale asilam ati okoto abidaisi abi to jomo gogo awon game ti a ma ta ta nta tete le lori leni to nse dede teni bi bet ninja bi naira beti bi baba jebu olorun ni gbogbo e pata rijisun meni amale shaitan ise iran esu ni fayitani buhu ejina si oti mimu ejina si tete tita ejina sokoto abi ke ma ta daisi te ma ko le lori fayitani buhu ejina si e ma je kesu o lo yin be ba ti jina si la'allakum tuflihun e le tatara pe jina si oti ati tete abi okoto tita abi daisi abi naira beti abi baba jebu e tatara be e de ni ti o jere laye ti o tun jere lorun alkiyama inama yuridu shaitanu tori ke yon wa muti ise isu ni e ke yon ma ta tete isu ni nlo n ti ma n ta tete ke yon ma ta okoto naira beti baba jebu gbogbo ẹ lóni ranran ọ̀nà tó pín sí ọlọ́run ní ìnàmà yùrídù ṣèitọ́nù èṣù ni ó máa múrò àwọn ẹni bẹ́ẹ̀ lo àyùn òkè abẹ́yìnà kò múlẹ̀ àdáwátà bí yàn bá mu tí bó bá tatẹ́tẹ́ débì kan yóò máa fa ìjà sáàrin ọ̀rẹ́ méjì ọtí a máa dájálẹ̀ láàrin olólùfẹ́ sólólùfẹ́ rẹ̀ tẹ́tẹ́ títa yóò máa dá wa láàlẹ̀ láàrin ẹnìkan sẹ́nì kejì wálìbàgì dọ́ọ̀ọ́ yóò sì máa dá ìtírẹ́dì sáàrin ara yín fìlìkàmùrè wálìmá ìṣirí wàyàsó dákún mọ́ àǹdèkèrè láà bẹ́ẹ̀ bá ti mú títẹ̀ bá ń ta tẹ́tẹ́ tẹ́ bá ń ta òkòtó yóò máa kọ́ ní kò mìkẹ́ máa rántí ọlọ́run torí ẹ ta tẹ́tẹ́ ẹ mú ti gbàgbé àsìkò oorun yóò mú ikú omi kẹgún ní kò mbì rántí ọlọ́run wáyé sùn dákun àǹdèkèrè lọ ìwà ní sọlá fàálẹ̀ àtúntún mùtàhún ẹ ní kírun déédéé ní sílọ bó ti yẹ kẹ máa sìn wáyé sùn dákun àǹdèkèrè lọ ìwà ní sọlá ti fàálẹ̀ àtúntún mùtàhún fàálẹ̀ àtúntún tàhúnà ṣé ẹ jìnà sí ọtí mímu ṣé ẹ jìnà sí tẹ́tẹ́ títa aya ìlódé òun ló jẹ́ àmọ̀ ń pa wípé àtọ́tí àti tẹ́tẹ́ àti gbogbo tí ó da ẹ jìnà sí ẹ̀ naam àwọn oníranran tẹ́tẹ́ tí àwọn èèyàn máa wá ń ta láyé òde òní ní contemporary season tá a wà yìí ó ti yàtọ̀ sí tẹ́tẹ́ tí wọ́n ń ta láwọn ọjọ́ kìíní àná bíi ká gbé ẹran méjì
abo meji ka gbe sebi ara won ka gba betting lori e pe oya e ma ja na won tete ejo won ni e abira kunmi temi lo mere sa juti e lo abesin temi lo mere sa juti e lo won wa ko abi kon ko nkan kan ko dukiya le lori ama fa fi asrina al hadisi ni asiko ta nlo lawai tanawat ala tul maisiri gbogbo irinse ta fi nta tete o ti pin so ni ranran wa ta'addada tusunu fu ha ta fa qatil hasra o po koja nta le so nka le so nka re wa qad tafaqama al amru ma atatawuri wasa'il al ilam wal ittisal kódà tẹ́tẹ́ dé bi pé léni kìí ṣe kọ́ lọ ń kówó síbi kan ẹ ma ta lórí fóònù yìí ni ẹ ma ta látara social media fàkátọ̀rọ̀ nurse wọ́tàgá ìlàbú fílmù bàráyà àti rìadíyà tẹ́tẹ́ dé bi pé ká ma ta betting lórí klọ́bù kan sinmi nípa wípé ṣẹ́sì ni ó wíìnì bákà ni ó wíìnì first funnel kiki first yellow card gbogbo ẹ ni wọn ń gba betting ẹ léni òun náà ló tatapò lọ lóní ọ̀ràn débi pé a máa ta tẹ́tẹ́ dáìsì wọn á ta betting naija wọn á ta bàbá ìjẹ̀bù wọn á ta naira betty wọn á ta bet king gbogbo àwọn oníranran tí tẹ́tẹ́ pín lóde òní sí léyìí tó já sí pé islam kọ̀ fún wa wípé tẹ́tẹ́ àtọ̀tí mímu èèwọ̀ ni a gbọ́dọ̀ ta nítorí pé gbogbo géèmù tó bá ti já sí pé èèyàn méjì ó kówó lé lórí ẹnìkan ní òwò ajé rẹ̀ ẹnìkan ó ṣọ́ọ̀tì ó ti di tẹ́tẹ́ ó yá lágbájá yóò win kò ní win mo bẹ́ẹ̀tì lórí 1000 ìwọ náà bẹ́ẹ̀tì 1000 ẹnìkan ló wá win awá kówó yẹn lè lọ́wọ́ ẹnìkan ló jèrè ẹnìkejì ò jèrè ó ti di tẹ́tẹ́ ìnàmọ́ yúrí ju ṣe ìtọ́ọ̀nù ayé òkín àbẹ̀yìnà kúmùlẹ̀ adáwàtàwà líbàgìdọ́ àfilékàmúrí wà lẹ́mọ̀ ìṣirí wàyàṣó dákún àǹdẹ̀kiri lọ ìwà ní sọlá fàhálẹ̀ àǹtúmùtàhún fàhálẹ̀ àǹtúmùtàhún ṣé a jìnà sí ọtí mímu ṣé a máa jìnà sí tẹ́tẹ́ títa islam ò fẹ́ kàtà tẹ́tẹ́ ẹ̀rí wà lóníranran àwọn afáàjọ yìí wá pé hukumu al-maisir fi shari'ati islamiyya ìdájọ tẹ́tẹ́ nínú òfin islam islam yuridu min al-muslimi an yattabi sunna allah islam fẹ́ lọ́dọ̀ gbogbo musulmi agbàfọ́lọ́hun lọ́kùnrin agbàfọ́lọ́hun lóbìnrin pé kó tẹ̀lé ìlànà ọlọ́hun fiktisa bilmali bíyàn bá fẹ́ wá owó bó bá fẹ́ wá kápítà kó wá lọ́nà halali kó má wà lọ́nà ìwọ wà á yẹ́ tìlúbà nà tá ìjà mímú kan dìmá ti ha bó bá wá wá owó yẹn bó bá wá kó yẹn lórí òwò kan kó wá èrè lọ́nà tí ó jẹ́ ọ̀nà àláàlí tí ò ní jẹ́ ọ̀nà ìwọ wà yá ti lùbùyúta mí ní abíwá àbíyá kí ó sì gba ọ̀nà tààrà wọ gbogbo nǹkan kí wọn gba ojú ọ̀nà wọlé kó má gba horo kó má gba ẹ̀yìn kórìn bó ti yẹ kórìn wàlùkì márùn yẹ jálù ìsàn yá tẹ̀mìdù aláàlìhásíwá sódífàwálẹ̀ amáni ìfàrígà tẹ́tẹ́ kìí jẹ́ kí wọn gba ọ̀nà tó tọ́ tẹ́tẹ́ ní máa ń mú ní gbọ̀nà ẹ̀bùrú láàlàlàmàlì wàlùjídì wà ìtìrọ̀mì àṣìbábì lẹ́tí wọ́n rán lọ kò ní jẹ́ kí wọn gba ọ̀nà tí ọba àlékíọlá gbé kalẹ̀ láti tọ́ tíyàn fi lè rí dúkìá kójọ lọ́nà tó tọ́ nígbàtà sọ fún apá lọ́hún sọ wípé látàkùlù ọmọ alákùnbẹ iná kùnbẹ bọ́tìlì ẹ má jẹ dúkìá ara yín ẹ má jẹ oúnjẹ kújẹ tẹ́tẹ́ ẹ náà ló tatapò léni lọ débi yahoo yahoo náà tẹ́tẹ́ ni àti gbogbo ọ̀nà èyí tó pín sí islam wá fún wa ní àwọn ẹ̀rí lóníranran nínú àwọn ẹ̀rí tó la tẹ́tẹ́ mọ́lẹ̀ ń pa wípé a lè máa ta tẹ́tẹ́ ó náà ni àyàtà kàṣáájú tọ́lọ̀ ní yẹsàlú na káàní ìlkàmúrin wà lẹ́mẹ́sìrì kúlfì ìmáà ìsìmù nkàbírun wà máa náà fi òlè náà wà ìsìmù máa akíbarú mìínà fún ìhìmá tẹ́tẹ́ àti ọtí mímu ẹ̀ṣẹ́ ńlá ń bẹ́ẹ̀ fẹ́ni tí ń bá mutí
fẹ́ni tí máa ń ta tẹ́tẹ́ eré àkọ́kọ́ nìyẹn eré ẹ̀kejì nínú alkùrán torí gbogbo nǹkan ló lófin ó náà ní pọ́lọ́wọ̀n bá sọ fún wa wípé iná malhamuru ọtí wálé mẹ́ẹ̀ṣẹ̀rọ wálé ansọ́ọ̀bù wálé àṣìláàmù àti tẹ́tẹ́ àtòkòtó àti bet naija àti gbogbo ẹ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ ọlọ́run ní irinṣẹ́ iṣu ni fajítẹ̀ ní búhù ẹ jìnà sí ẹ má ṣe ẹ má jẹ kéṣù òòyà yín lò láàlàkún tó fìlẹ̀ hún yẹ náà ní ẹ̀rí kejì tí ń tọ́ka fún wa wípé ká má ta tẹ́tẹ́ naam ó ń ṣe ńlá anabuwa muhammad sọlọ́lọ́ alẹ́yìn wàsálàm ká nábì wá tó ká tó mú ẹ̀rí tànábì wá ayé alukurani tí wọ́n ń sọ fún wa wípé ọlọ́run ní wa látà kó ló amúwá alákún bẹ iná kún bẹ̀lẹ̀ bọ̀ tílé wà tó dé lúbi ilé àlèhùká lè takulú fàrí ikọ̀ mi ní àmúwá lè ná ṣe bèlè ètè mi wà á tún ta àlámú ẹ má jẹ dúkìá àwọn èèyàn níjẹkújẹ ẹ má kówó lé owó kan látara wípé ẹ fẹ́ géènì ní géènì tẹ́ máa wá géènì tí ò ní wá lọ́nà tí ó jẹ́ ọ̀nà hàláàlì ó ń ṣẹlẹ̀ anábùwá muhammad sallallahu alaihi wasallam ike ọlọ́run àtọ́lá rẹ̀ kó máa bá anábùwá muhammad anábì náà jó yé wa wípé ó ní man halafa gbogbo ẹni tó bá búra minkum faqala fi hal fihi tó bá búra wípé mo búra ó ní mo búra bíláàtì pẹ̀lú mo fi bí ogun àbí ọbàtálá àbí ṣàǹkó kan ni mo fi búra fàlíyàkúlá ìlàlá ìlàlá ẹ má búra pẹ̀lú kankan ẹni má ti wá búra lórí tí ó dá kọ́nílá ìlàlá ìlàlá wà má ń kọ́ lálẹ́ sọ ibi yìí ẹni bá wá sọ fún ọ̀rẹ́ rẹ̀ wípé òkọ́ mi rú ka pé mo fẹ́ báyẹ̀ ta tẹ́tẹ́ mo fẹ́ kówó lé nǹkan kan ó yá jájọ bẹ́ẹ̀ tiẹ̀ lágbájá yìí ní owen tàmẹ̀dù ní wen mọ́ ń kọ́ lálẹ́ àkíyí mọ́ ń kọ́ lálẹ́ sọ ibi yìí ẹni bá sọ fọ́mọ ìyá rẹ̀ wípé jájọ kówó lé nǹkan kan kájọ gba bẹ́ẹ̀tì kínní yìí fáyà tàṣọ dá kó ti dáràn kó ṣe kínní kó ṣe sàárà eléyìí ló ń jẹ́ ẹ̀rí nínú hadith anabuwa muhammad sallallahu alaihi wasallam tí abi huraira gbà wá radiyallahu anhu ó ń ṣe ńlá anabuwa muhammad sallallahu alaihi wasallam anabi tún wá jẹ́ òye wa wípé inna allah harama alaykum al-khamra anabi ni ọlọ́run ọba ọba lékè ọlá ó ṣe ọtí mímu ó ṣe léèwọ̀ fún oyin wà al-khamra àtọ́tí ó ṣe léèwọ̀ ó ṣe ọtí mímu léèwọ̀ fún yín wàlmẹ́sìrà ó dẹ̀ ṣe tẹ́tẹ́ títa ó ṣe léèwọ̀ fún yín pé gbogbo tó bá ti jẹ́ ìran tẹ́tẹ́ lọ́nà tó pín sí ẹ̀jìnà sí ẹ̀rí tí kùránì fún wa kùránì ò lè chẹ́ńjì káwá sọ pé ńgbà náà ń kọ́ pé tọ́ àná ni òfin yẹn wúlò kù wúlò lé ní mọ́ rárá òun náà ni ó máa jẹ́ rẹ́fẹ́rẹ́ǹsì fún wa lẹ́ni nípa wípé a lè mu tí a sì lè ta tẹ́tẹ́ alábìnrin ọtí ìjọ yọ wípé ọtí mímu àti tẹ́tẹ́ àtòkòtó gbogbo kíní wọ̀nyí iṣẹ́ ìṣù ni ká jìnà sí torí ìdí eléyìí ẹni tí ó bá sin lọ́hùn tí ó bá aláàlejò náwọ̀ tó fẹ́ jèrè láyé tí ó tún jèrè lọ́rùn àlùkìyàmọ̀ kó súnmọ́ lọ́hùn kó má jẹ́ kéṣù ó mọ̀hún lò torí pé ọlọ́run sọ fún wa wípé àlámàdílé kúmíyà bá ní ádám ọlọ́run ní mo ti bá yín ṣàdéhùn ẹ̀yàn máa nábì ádám alátan abudu ṣetán ẹ má sọ yín di ẹni tẹ́ṣù ó máa lò tí ó sọ yín di ẹrú rẹ̀ tí ó máa wá mú yín lò iná olàkùn adóhùnmọ́bìn èṣù yẹn ọ̀tá yín tó fojú wọn ni nínú àwọn irinṣẹ́ èṣù tó sì lágbára ó náà ní kí wọn máa ta tẹ́tẹ́ kó máa mu tí ẹni bá ń ta tẹ́tẹ́ gbogbo tí ń jẹ́wọ́ àbú pátá ní òmàbẹ̀ lọ́wọ́ ẹ̀ yóò máa ṣe ṣìná yóò máa jalè torí pé ńwò bá fẹ́ ta tẹ́tẹ́ tí ò bá rówó tí ó fi ta yóò lọ wọ́wọ́ yẹn lọ́nà by all means ni ó gbọ́ ọ̀nà ni ó gbà fi wá nítorí pé bí a ti ń bá ta yóò jèrè kì í ṣe jẹ́ kí n lákòjọ torí ìdí eléyìí mùsùlùmí gidi kì í mu tí kì í ta tẹ́tẹ́ kì í tòkòtó kì í ta náírà bẹ́ẹ̀tì kì í ta àbájẹ̀bọ́ àti gbogbo ọ̀nà tí tẹ́tẹ́ pín sí hadhi tazkiratun faman sha'a ittakhadha ila rabbihi sabila wàmà tàṣà òhùnà ilà àyàṣà àlọ́hùrọ̀bùlẹ̀ àlẹ́mí ṣùgbọ́n rọ̀bìkà rọ̀bìnrin ìṣà tí a máa yẹ sí fún wàṣàlámùn alàlmùrṣẹ́lẹ̀ iná wà lẹ́hàmùdùlẹ̀ láàrín rọ̀bìnrin àlẹ́mí. Ramadan, Ramadan, Ramadan.